ọmọ Babátúndé ló ń sọjọ́ ìbí. Òkú ọdún wá ṣe púpọ̀ ọdún láyé. Òkú ọdún o. Òkú ọdún wá ṣe púpọ̀ ọdún láyé. Ìbálòdé tòní o, Àjọkẹ́ Akéwì dé ọ máa gbọ́ dídùn ẹnu mi torí ọmọ ọlọ́jọ́ bí mo ṣe débí ná. Ayọ̀mídé tó ń ṣọjọ́ bí lónìí, èní ní ìṣọjọ́ bí rẹ̀ gbéra lè òdìdé kiri lòlógójì. Onílọ́jọ́ bí ọ̀rẹ́ mi aláyére, ọmọ ọlọ́jọ́ ìbí tó ṣápráprá o, ọmọ dúdú bíi kóró sí. Ọ̀rẹ́ mi àléèyàn tèmi ni, oníwà tútù bí àdàbà, olóko mi ni Àjọkẹ́ ló ń jẹ́. Ọmọ Babátúndé o, ó ṣe mí bí kí n bá ọ délé bàbá tó bí ọlọ́mọ. Táyélolú èjì rẹ o, ó yá jáde wá máa yànnàná ọ̀rọ̀. Táyélolú Akéwì lèmi ń jẹ́ o. Torí Ayọ̀mídé ọmọ Babátúndé ló dẹ̀ ń wá lọ́jọ́ òní o. Tèbó ní làyàdọ́dọ́ tá a bí ọ sílé ayé. Òní làyàdọ́dọ́ tá a kí bàbá tá a kí yèyé pé wọ́n kó ewu ọmọ. Àjọkẹ́ o, ọ̀kan pàtàkì ló ń ṣe láàrin ẹgbẹ́ EWI night. Torí bẹ́ẹ̀ làwọn àmọ́ ẹgbẹ́ EWI night ṣe wá bá ògbé lárugẹ. Pìrì báyìí lológo ń jí, pìrì lọ́mọ jí lọ́jọ́ gbogbo. Òní kú kò jìjì o. Òjòjò ní kú ṣòwò kó máa nájà. Kòkòkò báyìí lára ọ̀tá ń lé. Kòkòkò lára rẹ̀ ó mọ̀ lé lọ́jọ́ gbogbo. Ire lójú owó rí, ire lójú rẹ̀ ó máa rí lọ́jọ́ gbogbo. Òní báwọn ọmọ ráhùn, òní báwọn tòṣì. Ọmọ ọlọ́jọ́ ìbí ó máa wọlé kó máa rọra. Apataewi, Apataewi ó yá wá bá ọmọ ọlọ́jọ́ ìbí délé bàbá tó bí lọ́mọ. Àpáta dé, àpáta pàrà ewì dé. Torí Àjọkẹ́ ewì ọmọ mi dáadáa. Èmi fẹ́ máa jápìrì jágán, mo fẹ́ máa jápìrì jágán o. Olúwa ṣèyí ọmọ Babátúndé máa gbọ́ dídùn ẹnu mi. Àjọkẹ́ àdé ìníṣà òòyè débí bẹ́ẹ̀ níjẹ̀lé bàbá tó bí ọlọ́mọ. Ìwọ lọmọ kó bí owó rájò. Ìníṣà òòyè mọ́jọ ọmọ aforújà, ọmọ arífásọlá, ọmọ arítàṣẹyẹ, ọmọ rọ́bàtálá balẹ̀ lọ́jọ́ ọba, ọmọ afẹ́wúrà jájàgùdà sínú ọtí kan la fi dálẹ̀ haúsá. Obìnrin tẹ̀kúrú jìṣà yanrìn pẹ̀lú àkàsọ̀ ẹ̀kọ́ bàǹbà tó ń la fi dálẹ̀ níṣà ńlẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Ìwọ lọmọ ẹnu mú jábẹ́ kékeré níjà akin, àgbà níjà àwọn lọ́mọ̀ràn. Ènìyàn lè gbé níjà kó mọ̀ lọ́gbọ́n nú torí ọgbọ́n bẹ lóde kù bàbá tó bí ọlọ́mọ. Ó sọdún èyí wá ṣèmí ìsí lágbára lọ́wọ́ Ọlọ́run, lágbára lọ́wọ́ bá mi Èdùmàrè. Gbogbo EWI night ló sọ wípé happy birthday to you o, and we all wish you long life and prosperity.